Ìgbà aláṣọ ìgbàlẹ̀wò ìgbàlódéré ìkókò nílé Ìlọrin a tún kí yín níbi gbogbo tí ẹ ti láǹfààní àti máa gbọ́ wa gbọ́ ìkànnì yìí. Bẹ́ẹ̀ ni ètò tá a pè ní Yorùbá Dùn Ká àtótó arére Yorùbá Dùn Ká lórí ìkànnì YouTube ní ìwé bàbá wa olóògbé Ọládẹjọ Òkèdíjì Àlàbá Ṣètò Adárípọ́n Ṣínà Jàtíọ́ Mílíọ̀nìyà tó ti ṣàìsí Fọ̀ràwáì Authority ẹ wo àfọkànsí ní gbogbo ẹ̀. Ojú ìwé okòólérúgba-ó-dín-mẹ́fà page 214 ibẹ̀ la dé, ibẹ̀ ní orí kọkànlélógún ló wà. Ẹ rántí gbogbo bí Àlàbá bó ṣe rìnrìn àjò ayé ẹ̀, ó ṣe kúrò ní Aba Olóró tó ló ń padà lọ sílé Ifẹ̀ pẹ̀lú ojú ajá tó ti ń ṣẹ̀jẹ̀ báyìí. Bùkálá Ọ̀ṣunwò náà ni orúkọ tí èmi jẹ́. Mo ní Owólabí ni bàbá tó bí mi lọ́mọ. Ṣàró àwọn ọ̀gá ni mi oníbò ẹja, ṣàró gbàgbà ìyàwó àtàrúgbó ṣe lóge, ṣàró ọ̀gbẹ́ tójú tẹ̀rùn oníbò àwọ̀ ọ̀wọ̀ tán ibú gbogbo ní jẹ́ lómi. Bí Àlàbá ti kúrò ní Aba Olóró ló ti bẹ̀rẹ̀ sí ronú. Kò ṣeé ṣe kí òun máa sá lọ bí òun ti lérò tẹ́lẹ̀, àfi kí òun tún dé ilé tí òun yá lò ní lóko rẹ̀. Bóyá àwọn ọlọ́pàá ti lè máa wá òun kiri, bóyá wọn kò sì tí ì lè fura sí òun, kò lè sọ. Ṣùgbọ́n bí ó ti ń ti Aba Olóró bọ̀ ni ó ń ronú ọ̀nà tí ó ń lè gbà láti mọ̀ bóyá àwọn ọlọ́pàá ti ń wá òun tàbí wọn kò tí ì bẹ̀rẹ̀. Ó pẹ́ ó yá wọn ó bẹ̀rẹ̀. Sísọ̀ tí ó sọ̀kalẹ̀ nínú mọ́tò ní Arùbíìdì, ó gba ọ̀nà àárín ilé lọ sí Ìyékéré. Ṣọ́ọ̀ṣì kan wà ní Ìyékéré tí Àlàbá ti fọkàn mú pé yóò wúlò fún òun. Àlùfáà tí ó wà lórí ìjọ yìí a máa wá bẹ̀ wọ́n wò lẹ́wọ̀n ní Iléṣà. Ṣọ́ọ̀ṣì ìjọ àwọn ajẹ́rìí ikú ní orúkọ ṣọ́ọ̀ṣì yìí. Aago kan kọjá ìṣẹ́jú 10 ni ó dé iwájú ṣọ́ọ̀ṣì yìí. Ṣùgbọ́n bí ó ti jẹ́ pé ìsìn àṣemọ́jú ni wọ́n ń ṣe ní ọjọ́ Sátidé sí ọjọ́ ọ̀sẹ̀, ó bá wọn nínú ìsìn. Bí ó ti mọ̀ tẹ́lẹ̀, àwọn obìnrin ni ó pọ̀ jù nínú ṣọ́ọ̀ṣì lóru yìí. Wọ́n ń kọrin lọ́wọ́ nígbà tí ó débẹ̀. Àtẹ́wọ́ ń rò wá, orin ń sọ, ijó sì ń lọ ní mùkúlùmùkẹ́. Àlàbá ń wò wọ́n bí wọ́n ti ń gba ẹ̀mí nínú ṣọ́ọ̀ṣì tí ìlú ń dún lákọlákọ. Iná tàn rókoṣo nínú ṣọ́ọ̀ṣì lọ́ọ̀kan. Àlàbá sì rí àlùfáà níwájú àwọn olùjọ́sìn. Nígbà tí ó yá, wọ́n kúnlẹ̀ nínú ṣọ́ọ̀ṣì. Àlàbá súnmọ́ ẹnu ọ̀nà. Bí ó ti dé iwájú ṣọ́ọ̀ṣì ni àlùfáà tún ní kí àwọn ìjọ rẹ̀ dìde. Bí wọ́n ti dìde ni àlùfáà bẹ̀rẹ̀ sí ka Bíbélì. Àlàbá kò bá wọn wọ inú ṣọ́ọ̀ṣì lọ. Kàkà bẹ́ẹ̀ ó kọjá ṣọ́ọ̀ṣì, ó ń lọ sọ́nà iwájú, ó ń lọ sílé àlùfáà. Wọ́n tilẹ̀kùn nílé àlùfáà nígbà tí ó débẹ̀. Àlàbá kànlẹ̀kùn. Ta ni o? Ohùn obìnrin kan ló dá a lóhùn. Àbí ìyàwó àlùfáà kò sí níbi ìsìn? Àbí kì í bá wọn ṣàìsùn? Ajá mọ ọmọ tirẹ̀ fún lọ́mú, ó mọ tẹkùlù kí lọ́rùn mọ́lẹ̀. Àlùfáà fi ìyàwó tirẹ̀ sínú ilé. Ó lọ kó obìnrin olóbìnrin jọ síbi ìsìn ọ̀gànjọ́ òru. Iṣẹ́ tí a fi rán ẹrú, ta ní jẹ́ fi rán ọmọ? Ṣé ọmọ ọlọ́mọ níjẹ́ abẹ́gúndé? Obìnrin olóbìnrin ló ń ṣápẹ́ tí wọ́n ń kọrin. Tàlùfáà ń sùn níyẹ̀wò. Ṣé yóò lo ẹsẹ̀ ní tirẹ̀ ni láti dé ìjọba ọ̀run? Ẹ káalẹ́ mà. Ìwọ ta níṣẹ́? Àwọn bàbá ni wọ́n rán mi wá sínú ilé o. Wọ́n ní kí n gba nǹkan wá. Onítọ̀ ń pòṣé. Àlàbá gbọ́ ìrìn ẹsẹ̀ nínú ilé. Ó mọ̀ pé wọ́n ń bọ̀ wá ṣílẹ̀kùn fún òun ni. Ǹjẹ́ ènìyàn lè fi ọwọ́ lásán fún obìnrin yìí lọ́rùn pa báyìí? Ǹjẹ́ àwọn tí ó wà ní ṣọ́ọ̀ṣì lọ́hùn lè gbọ́ ariwo bí obìnrin yìí bá ké bò sí? Ó tún rántí pé kò wó ètò ké kò há lẹ́ẹ̀kan. Ó sì gbà pé obìnrin yìí ní láti kú ni, kò sì ṣe é yìn níbọn. Ẹlòmíràn wúkọ́ nínú ilé lọ́hùn, ikú àgbàlagbà ni. A jẹ́ pé obìnrin yìí kò lè ṣe é rọra pa. Ọgbọ́n mìíràn ni òun ó lò. Ilẹ̀kùn ṣí. Obìnrin yìí sì yọjú sóde. Ó daṣọ bora. Ó hàn pé oorun kò tíì dá lójú rẹ̀. Sálúbàtà onírọ́bà ló wà lẹ́sẹ̀ rẹ̀. Àwọn bàbá ní kí n gba ẹ̀wù oyè àwọn dúdú gbàgẹ̀rẹ̀ tí àwọn wọ̀ lọ sóde nírọ̀lẹ́ ìjẹta wá. Wọ́n ní àwọn fẹ́ mú nǹkan nínú rẹ̀, ẹ̀wù oyè. Bẹ́ẹ̀ ni mà,
èyí tí wọ́n wọ̀ lọ sílé alàgbà Sólómọ́nì nírọ̀lẹ́ ìjẹta. Ibo ni wọ́n lọ? Wo, èmi ò mọ ẹ̀wù tí wọ́n wọ̀ jàre, ṣé ìwọ mọ̀? N ò mọ̀ bí mo bá rí. Máa bọ̀ wá wo àwọn ẹ̀wù oyè tí wọ́n kó sí yàrá ìwé. Obìnrin yìí kò mọ Àlàbá, ó mú wọlé. Àlàbá tẹ̀lé wọ inú yàrá ráúráú kan báyìí tí ìwé oríṣiríṣi wà nínú rẹ̀. Lára ògiri yàrá yìí wọ́n kó aṣọ oyè àlùfáà oríṣiríṣi kọ́ sórí ìkọ́. Aṣọ gbàgẹ̀rẹ̀ ni wọ́n, òmíràn ní ike lọ́rùn, òmíràn kò sì ní. Àlàbá nawọ́ rí ọ̀kan tí ó ní ike funfun lọ́rùn. Ó ní yìí mà. Obìnrin yìí tún yán hò. Bí wọ́n bá mú nǹkan tí wọ́n ó mú tán nínú rẹ̀, má wulẹ̀ dá padà títí wọn ó fi jáde ní ṣọ́ọ̀ṣì o, kí wọ́n kúkú máa mú bọ̀ fúnra wọn nígbà tí wọ́n bá ń bọ̀ láàárọ̀. Yes ma. Ó tún rántí yes ma, ó rẹ́rìn sínú. Obìnrin yìí fẹ́rẹ̀ lè ti Àlàbá sóde kí ó lè ráyè tètè tilẹ̀kùn. Àlàbá padà sọ́nà ṣọ́ọ̀ṣì. Orí bíbélì kíkà náà ni àlùfáà wà. Àlàbá kò yà ní ṣọ́ọ̀ṣì, ó ń lọ sọ́nà òròtó ni. Bó ti súnmọ́ iwájú díẹ̀, ó gbé ẹ̀wù àlùfáà wọ̀ lórí bùbá rẹ̀. Àlùfáà Àlàbá labalábá. Ó rántí ọjọ́ tí ó jáde lẹ́wọ̀n tí olóògbé Mílíọ̀nìà ń ṣàríyá fún ọjọ́ wo níná, tí ó sì ti dàbí ọdún 25 yìí lọ́jọ́ náà lọ́hùn, nígbà tí nǹkan dàrú tí òun bẹ̀rẹ̀ sí bọ́hùn. Ṣítù Àdárípọ́n, kí Ọlọ́run kó dẹlẹ̀ fún un. Ṣítù wá bá òun, ó ní òun ò ṣe lọ gbaṣẹ́ àlùfáà. Ó rẹ́rìn sínú. Àṣé àkókò ni kò tíì tó, òun bọ̀ wá gbaṣẹ́ àlùfáà ọ̀hún. Àṣé bẹbẹ kú ẹ̀bẹ̀, ibẹ̀ náà ló ń bọ̀. Ó ń lọ kémọ́kémọ́. Ó retí pé òun ó bá àwọn ọlọ́pàá ní ẹrun wá, ṣùgbọ́n nígbà tí ó débẹ̀ kò rí ọlọ́pàá kankan níbẹ̀. Kò pàdé ọdẹ ìgboro pàápàá. Ó nìkan ṣogíro ló ń lọ láti Ìyékéré dé Òròtó, dé Ìta Akọgun, dé Òkèrèwé, dé Àtìbà, dé Ẹrunwá, dé Ọjà Ifẹ̀, lọ́nà Mọ̀rẹ̀, dé Ìyànà Lókòrẹ́. Ó yà sí Lókòrẹ́, kò rí ẹnìkankan. Àlùfáà Àlàbá labalábá. Títì mọ́lẹ̀ yòó fún iná ìjọba ní Lókòrẹ́, ṣùgbọ́n páropáro ni ó dá. Ilé ni Àlàbá lọ tààrà. Bí ó ti yọ lọ́ọ̀kan, ó rí i pé iná tàn sílẹ̀ ní yàrá òun. Ó mọ̀ pé òun kò tanná sílẹ̀ nígbà tí òun ń lọ sílé Àlájì. Gbogbo rẹ̀ fẹ́rẹ̀ má ti ju wákàtí 3 lọ, ṣùgbọ́n ó dàbí ọdún kan. Ó dúró lọ́ọ̀kan, kò lè súnmọ́ ilé rẹ̀ nítorí pé ó ti ń retí tẹ́lẹ̀ pé àwọn ọlọ́pàá ní láti ti máa wá òun, pàápàá bí wọ́n bá ti rí agbádá òun tí ẹ̀jẹ̀ rẹ̀, bí àwọn ajá wọn bá sì ti ṣamọ̀nà wọn dé ilé òun. Àṣé ilé ẹni a máa bani lẹ́rù. Bàbá tún ṣe àmì síbí. Bọ́láńlé kò lè lọ sí ibi tí wọ́n ti yìnbọn pa Mílíọ̀nìà. Ojú rẹ̀ kò lè gbà á, ara rẹ̀ kò lè gbà á, ọkàn rẹ̀ kò lè gbà á. Inú ilé rẹ̀ ló jókòó sí, tó mutí bí ìgbà tí ìṣìn bá mú mi. Ó nìkan dá ìgò wíṣkì kan parí. Gíngín ni mo fi bá lámọrin tan, kò kú ṣe é fi ọ̀bẹ bù sọnù. Mílíọ̀nìà, ìjọba tó tó fún un. Orí rédíò ni ó ti gbọ́ pé gbẹgẹdẹ ti gbiná, pé Mílíọ̀nìà ti fẹ̀yìn tòpó, ó ti fàyà gbọ́ta. Kò sí ìròyìn nípa Sọ́bìrì rárá. Èyí ti jẹ́. Ó rò pé bóyá òun kò fọkàn sí ìròyìn náà tán ni, pé òun kò gbọ́ ìgbà tí rédíò sọ̀rọ̀ nípa Sọ́bìrì. Ó ń gbọ́ tí àwọn kan ń kọrin níta nísàlẹ̀ lọ́hùn. Kò tètè fura sí orin tí wọ́n ń kọ, ṣùgbọ́n mọ̀ pé ohùn àwọn ọmọdé ni ohùn tí òun gbọ́ tí wọ́n ń kọrin. Nígbà tí ó wá fiyè sí orin tí wọ́n ń kọ, ó ń gbọ́ tí wọ́n ń ṣápẹ́, tí wọ́n sì ń kọrin pé ẹ̀rù bà mí aya olè. Ǹjẹ́ kìí ṣe iwájú ilé òun gan ni wọ́n ti ń kọrin yìí? Ǹjẹ́ kìí tilẹ̀ ṣe òun gan ni wọ́n fi ń kọrin? Ǹjẹ́ òun kọ́ ni wọ́n ń pòwe mọ́? Díẹ̀díẹ̀ ni ohùn àwọn tí ń kọrin pọ̀ sí i, tí ariwo wọn kò jẹ́ kí ó retí bora mọ́. Ó gbọ́ tí ẹnìkan ní ẹ gòkè lọ, ẹ wọ́ jáde. Àwọn yòókù wá bẹ̀rẹ̀ sí kọrin pé alákọ̀rí tilẹ̀kùn mọ́ rí kò lè bọ́ sóde. Bọ́láńlé rọra yọjú lára aṣọ ojú wíńdò. Ó sì rí pé bí àwọn kan ti ń jó níwájú ilé òun yìí ni àwọn mìíràn ń kọrin lọ sọ́nà ilé Àlímọ́tù ọmọ ọba.
èrò tó wà lẹ́yìn wọn ju ti èrò ẹ̀yìn òkú kọ̀ lọ, wọ́n ń gbáràn yín lọ. òkò kan fò fírífí wọlé sọ́dọ̀ Bọ́láńlé láìròtẹ́lẹ̀, ó balẹ̀ lórí àpótí tẹlifíṣàn. ní wàràǹṣọṣà òkò mìíràn bẹ̀rẹ̀ sí fò wọlé léraléra. díngí ń fọ́, àwo ń fọ́, ife ń fọ́, bẹ́ẹ̀ náà ni aago àti ohun ọ̀ṣọ́ gbogbo ń bàjẹ́, kò sí ààbò fún ohunkóhun. òkò kan tilẹ̀ fọ́ iná tí ó wà lókè, òkùnkùn biribiri sì bo inú ilé. àti lọ àjàò kò kúkú nira. àjàò ní ẹrù tí yóò dì, ìmúra àpàpàǹdodo ní Bọ́láńlé mú. iná àbẹ́là ló sì fi dẹrù sínú àpótí ìfàlọ́wọ́ kan. ọ̀nà ẹ̀yìnkùlé ló gbà jáde nínú ilé, kọ̀rọ̀ ló sì ń pa títí ó fi dé ìpẹ̀kun ajámọpó tí ó sì rìn kémọ́kémọ́ lọ sọ́nà lóko rẹ̀, kó tilẹ̀ béèrè ọmọ ọ̀dọ́ rẹ̀ wò. ilẹ̀ ti ṣú dáadáa nígbà tí ó jáde nílé. òkùnkùn náà ló sì fi bojú dé lóko rẹ̀ ní ilé Àlàbá. kì í burúburú kó má kú ẹnìkan kan mọ́ ni. ẹni tí yóò kú la ò mọ̀. ọ̀dọ̀ Labalábá nìkan ni ó fọkàn sí pé òun lè lọ báyìí, nítorí ó lérò pé bí àwọn ìpẹ́ rẹ̀ ti dàbò ilé òun ni wọn ò ti tún dàbò ilé gbogbo àwọn tí wọ́n bá ti mọ̀ pẹ̀lú mílíọ̀nìà. Labalábá nìkan ni ẹnikẹ́ni kò tí ì mọ̀ pẹ̀lú rẹ̀. nítorí náà ilé Labalábá nìkan ni ènìyàn lè sá pamọ́ sí báyìí kí wọ́n má tètè rí. ọjọ́ wo ló tẹ̀wọ̀n dé náà? níṣe tó sì jáde lẹ́wọ̀n, ọjọ́ mélòó ló gbé láàrin ìgboro. bí ìtàkùn ò bá já, ọwọ́ ò lè tẹ ọ̀kẹ́rẹ́. ìtàkùn tó yí ní ọ̀dọ̀ Labalábá kò lè tètè já. nígbà tó dé ilé Labalábá, ó bá ilé nínú òkùnkùn dúdú. ó wọlé, ó tanná. àyà rẹ̀ já nígbà tí ó rí orí ibùsùn tí ó ṣe jútujùtu tí ẹ̀jẹ̀ bálabàlá sì wà lára aṣọ ìtẹ́sùn, tí Àlàbá kò sì sí níbẹ̀. àbí àwọn tí ń dà lóru kiri ti dé ilé Labalábá, àbí wọ́n ti ṣe é léṣe. ẹnìkan náà tí ó ń gbójúlé, ẹnìkan náà tí ó ń fọkàn tẹ̀. ǹjẹ́ ìtàkùn kò ti wá já báyìí? a ti ṣe lè jáde nílùú láì lówó lọ́wọ́, láì rẹ́ni múni lọ. ọlọ́kọ̀ ò gbọ́fẹ̀ bí? àbí ènìyàn sì lè ṣàtìpó nílé àjèjì láì ní kọ́bọ̀ lápò? ó fọwọ́ kan ẹ̀jẹ̀ orí ibùsùn, ó rí i pé kò tí ì gbẹ, ṣùgbọ́n ó ti ń dì díẹ̀díẹ̀. ó ka aṣọ náà sókè, ó sì rí i pé wọ́n ṣẹ̀ṣẹ̀ tún tìmùtìmù ńlá orí ibùsùn náà rán ni. ó fọwọ́ tẹ̀ ẹ́ mọ́lẹ̀, ó sì rí i pé kì í ṣe òwú ni ó wà níbi tí wọ́n tún rán yìí. ohun tó wà níbẹ̀ le ju òwú lọ. ó fa aṣọ ara tìmùtìmù náà ya lọ́gangan ibi tí wọ́n ti rán yìí. báyìí ni ó ṣe rí owó tí Àlàbá kó pamọ́ síbẹ̀. kò ṣe ní kò ṣe yìí, ó bẹ̀rẹ̀ sí kó owó náà jáde ni. ó kó gbogbo ẹrù tó ti dì kúrò nínú àpótí rẹ̀, ó sì bẹ̀rẹ̀ sí kó owó sí i. ó ń tó minimini. àpótí yìí kò gba owó náà nítorí kò tóbi tó bẹ́ẹ̀. ó rí àpò aṣọ kan lábẹ́ ibùsùn, ó mú un, ó ń to owó sínú rẹ̀. àpò yìí kò kún nígbà tí ó to gbogbo owó náà tán. nítorí náà ó tún kó owó inú àpótí kúrò, ó tún tò sínú àpò aṣọ. àti ẹrù tí òun ti dì tẹ́lẹ̀ ni òun ò wá lè gbé sá lọ báyìí. ọtí ti dá pátápátá lójú rẹ̀. ó ń ronú pé bóyá àwọn tí wọ́n ṣe Labalábá léṣe ti gbé e lọ ni. ó tún dárò pé ó lè jẹ́ pé ó lọ sí ilé ìwòsàn ni. ó tún rò pé kò tilẹ̀ jẹ́ lọ sí ilé ìwòsàn. èyíkéyìí tó lè jẹ́, ó ṣáà ti lọ. owó rẹ̀ sì nìyí nínú àpò aṣọ yìí. a jẹ́ pé ayé òun yóò tún dára lẹ́ẹ̀kan sí i. lẹ́ẹ̀kan yìí pẹ̀lú, òun kò ní sí lábẹ́ àṣẹ ẹnikẹ́ni, ìṣọkùnrin ìṣobìnrin. òun kò ní ṣe ẹrú ẹnìkankan mọ́. bí ẹnìkankan bá tilẹ̀ wọlé báyìí ńkọ́? ikú yà ni olúwa rẹ̀ ń wá ni, nítorí ara òun kò lè gba ọ̀sẹ̀ kankan báyìí. ẹni tó bá ń fẹ̀mí ara rẹ̀ lò kó má má wọlé wá bá òun níyìn o, nítorí ara ti gbẹ̀kan. àpàpàǹdodo ní ilẹ̀kùn ṣí, tí Àlàbá sì wọlé nínú ẹ̀wù àlùfáà. Àlàbá ti dé ojú fèrèsé, ó sì ti bojú wo inú ilé. ó rí Bọ́láńlé lórí ìjókòó. aṣọ ojú fèrèsé kò jẹ́ kí Bọ́láńlé rí i. aṣọ yìí kan náà kò jẹ́ kí Àlàbá rí nǹkan tí Bọ́láńlé ń ṣe. Bọ́láńlé, òun tilẹ̀ ti fẹ́rẹ̀ gbàgbé rẹ̀. kí ni Bọ́láńlé tún ṣe níhìn-ín?
yóò da ètò òun rúkọ nìyí. Ó wọlé, ó rí i pé Bọ́láńlé ti dẹrù kalẹ̀, ó tilẹ̀ ti fẹ́ gbèrú kó máa lọ. Ó yà á lẹ́nu láti rí àpò aṣọ tí òun fi di owó adarí pọ́n tẹ́lẹ̀ kí òun tó kó ẹ̀gbin inú tìmùtìmù ńlá jáde, tí òun sì wáá fi owó ọ̀hún kí tìmùtìmù. Àpò náà ni owó ti tún wà nínú rẹ̀ yìí, kò sí tàbí ṣùgbọ́n níbẹ̀. Kò burú, Bọ́láńlé ti bá òun ṣe ìdajì iṣẹ́ tí òun ìbá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ṣe ni. Ó dín àkókò tí ìbá gba òun kù. Labalábá, àyà mi sì já, mo ti fẹ́rẹ̀ kù. Àyà mi padà, wàá gbowó kan o jàre. Ó mọ̀ pé n ó padà máa bí. Ó bà mí lẹ́rù. Mo wọlé, ó ṣe kìkì pọ́n, òòyì kọ́ mi, ojú mi ṣe fìí, mo dákú lọ rọgbọdán. Mo ní wọ́n mà ti pa ọ́ o. Bẹ́ẹ̀ ni n kò lè ké sókè. Bí o bá rí bí wọ́n ṣe lé mi jáde nínú ilé, àánú mi ó ṣe ọ́. Mo sáré dé ìhín pé kí n sá pamọ́ lọ́dọ̀ rẹ, n ò bá ọ. Ẹ̀jẹ̀ rẹpẹtẹ ni mo bá lórí bẹ́ẹ̀dì, àfi ìgbà tí mo ṣàkíyèsí pé kinní kan ń ro háíháí lára mátírẹ́ẹ̀sì. Mo fa mátírẹ́ẹ̀sì ya ni mo bá owó yìí níbẹ̀. Mo ní bóyá ilé ìwòsàn ló wà lọ́hùn. Bí mo bá ní kí n fi owó yìí sílẹ̀ títí n ó fi tún padà tí ilé ìwòsàn dé, àwọn wèrè tó lé mi níta òtútù tún lè tọpa mi dé yìí, kí wọ́n sì wá rí owó kí wọ́n kó. Mo ní kí n kó ná kí n tó máa wá ọ lọ. Bí n kò bá sì wá rí ọ níbikíbi, á jẹ́ pé ìwọ ti sá lọ nìyẹn. O ò lè dúró kówó lọ, tàbí o ti kó èyí tó tó ọ lò. Bí mo bá kó èyí lọ, bóyá bó pẹ́ àbápàdé nígbò ó ṣe. Bọ́láńlé, mo jẹ́rìí rẹ, ó rò ó kalẹ̀ ó sì gún. Mo ṣe bí o fẹ́ dà mí nì. O ṣeun, o kú ọgbọ́n inú. O ò mọjọ́ tí mo ti ń bá àwọn alákọ̀ọ́rí wọ̀nyí rìn ṣá. Àní o ṣeun. Jẹ́jẹ́ lòdè gbóná báyìí, ajé kò gbóná jù bẹ́ẹ̀ lọ rí. Ọ̀rọ̀ tí mo ti fetí ara mi gbọ́ látọ̀sán yẹn àti ìròyìn tíwọ náà tún mú wá yìí ti sọ di ọ̀ranyàn pé ká tètè sá kúrò nílùú. Ó ṣeun tí o ti bá mi palẹ̀ mọ́. Ní ìlú yìí lónìí o, àwọn ènìyàn kò fẹ́ wa mọ́ rárá. Wọn ò sì fẹ́ ọ nílùú. O ní o máa dárin ni. Bí o bá dárin tó rẹni bá ọ gbé ńkọ́. Ẹwà àlùfáà tó wọ̀ ló kọ́kọ́ jọ mí lójú, ṣùgbọ́n mo ti mọ ohun tó sọ ọ́ di oníṣẹ́ Ọlọ́run ọ̀sán gangan. O ò pé tààrin òru. Àlàbá ń palẹ̀mọ́ kíákíá. Ó ń kó ọwọ́ aṣọ tó ní sínú àpamọ́wọ́ kan bí wọ́n ti ń sọ̀rọ̀ yìí. Bọ́láńlé ń di ẹnu àpò owó, ó múra. Bí èmi náà lè rí aṣọ ìyàwó àlùfáà ni, ìbá má sì dára o. Ibo ni ká máa wá aṣọ lọ níwòyí? Aṣọ wo tilẹ̀ ni ìyàwó àlùfáà ò lè wọ̀? Èyí tó wọ̀ sọ́rùn yìí náà bá a mu tó. Ìwọ ni olórí ẹgbẹ́ aya bíṣọ́ọ̀bù lóru yìí o. Ó yá ká máa lọ. Àlàbá gbé àpótí Bọ́láńlé nílẹ̀, ó sì fi ọwọ́ kejì fa àpamọ́wọ́ ara rẹ̀. Ó ní kí Bọ́láńlé gbé àpò owó. Ó gbàgbé eléyìí ni. Labalábá, okùn abẹ́ ibùsùn yìí ńkọ́? Àlàbá kò mọ ohun tí Bọ́láńlé fẹ́ fi okùn ṣe, ṣùgbọ́n kò fẹ́ máa jiyàn báyìí. Ó kó ẹrù ọwọ́ rẹ̀ kalẹ̀, ó bẹ̀rẹ̀, ó ń fa okùn lábẹ́ ibùsùn. Bọ́láńlé gbé àga kan nílẹ̀, ó fi gbogbo agbára rẹ̀ lù ú mọ́ àtàrí Àlàbá, ṣùgbọ́n tójú tìyẹ́ làparò fi ríran. Àlàbá bá yí àga náà. Bọ́láńlé àti àga sì relẹ̀, wọ́n balẹ̀ tagbára. Bí àga yìí bá Àlàbá lórí ni, yángayánga ni àtàrí rẹ̀ ìbá fọ́. Àlàbá rẹ́rìn yàngì, ó wa eyín pọ̀. Ìwọ tí mo ní kí n yọ nínú ọ̀ràn, àṣẹ burúkú ni òun rò sí mi. Ẹni àbá pètè àtẹra ẹṣin, olóko ẹṣin ló fẹ́ ká dá. Èmi ń lé eku sí ọ, ìwọ ń lé ejò sí mi. Dákun, Labalábá, n ò tilẹ̀ mọ nǹkan tó dé sí mi ni, jọ̀ọ́. Àlàbá fa ìbọn Ṣítù Adárípọ́n yọ lápò bùbá lábẹ́ aṣọ àlùfáà. Ó rántí bí Ṣítù ti kọ́ àwọn nínú ẹ̀wọ̀n pé bí o bá fẹ́ kí ènìyàn joró dáadáa kí ó tó kú, ikùn ní kí o ti yìnbọn lù ú. Kò ní tètè kú, yóò máa joró nílẹ̀ ni. Yóò máa jàràpà bí ejò tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gé lórí, tí òòrùn wá ń ta sí lára nílẹ̀, tàbí òkú ejò tí a gbé sọ sínú iná. Adárípọ́n á ní, ṣé ọ̀bẹ ni wọ́n ní kò dára lọ́rùn? Ìbọn ò dára níkùn rárá ni. Bọ́láńlé dìde kàbìkàbì nílẹ̀, ó kúnlẹ̀ wọ̀. Ó bẹ̀rẹ̀ sí bí Àlàbá. Orí mi ló dàrú.
n kò mọ nǹkan tí mò ń ṣe ni jọ̀ọ́ dákun. Àlàbá ti di elétí ajere, ọ̀rọ̀ tó wọ etí ọ̀tún tòsì ló ń gbà jáde. Omi a máa dúró lára ẹyin etí rẹ̀ ní gbogbo ọ̀rọ̀ tí Bọ́láńlé sọ bọ́ sí, àti àlàyé àti ẹ̀bẹ̀. Pẹ́ o, Àlàbá ti yìnbọn lu Bọ́láńlé níkùn. Labalábá, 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 ha ha, labalábá, ha ha, labalábá. Ìgbé labalábá ni Bọ́láńlé ké tó fi ta tẹ́rù nípa. Fàìfàì ló sì ń tàpá ọ̀hún pẹ̀lú. Bí ó ti ń joró ikú yìí, Àlàbá mú ìwé lébélébé kan tí Bọ́láńlé di ọṣẹ ìwẹ̀ rẹ̀ sí. Ó yà á sí méjì, ó sì mú osùn ìtọ́tè ní pupa, ó fi kọ òjíṣẹ́ Ọlọ́run sí awọ́ ìwé náà méjèèjì. Ó kó wọn dà sínú àpò aṣọ àlùfáà. Àpò owó nìkan ló fà lọ́wọ́, kò gbé àpótí mọ́, kò sì fa àpamọ́wọ́ rẹ̀ lọ́wọ́ mọ́. Ó fa àpò owó yìí jáde, ó paná, ó sì ń lọ. Àtúnṣe débi tá a wakọ̀ rẹ̀ gúnlẹ̀ sí ní wákàtí àti ọ̀wọ̀ yìí o. Àyà gbọ́n, Ògúngbè gbọ́n. Àyà ń tiro, Ògúngbè ń bẹ̀rẹ̀. Ọ̀rọ̀ wá di ẹni tó bá yára l'Ògúngbè. Ògúngbè Àlàbá lórí Bọ́láńlé ti rán Bọ́láńlé sọ́run. Ká ló sun àsunkúyè ni, òun látàrí rẹ̀ ìbá fọ́yángá o. Ojú ìwé oko olórúgba àtẹyọ kan ibẹ̀ náà la dé, èyí tí bàbá pè ní Àtílọ Àjàò. Títí gbà míì tá ò tún láǹfààní láti pàdé lórí ìkànnì YouTube yìí. Ẹ máa bá wa gbọ́, ẹ máa like, ẹ máa share. Àjọṣe wa ò ní bàjẹ́ o. Àwa láwọn máa wá, ẹ̀yin láwọn máa bá. Bùkọ́lá Ọ̀ṣunwó lórúkọ mi, Owólabí ni bàbá tó bí mi lọ́mọ. Ṣàró àwọn ọ̀gá ni mi ọmọ oníbọ̀ ẹja, ṣàró gbágbà ń yé àwa atárúgbó ṣe lóge. Ṣàró ọ̀gbẹ́ tojò tẹ̀rùn oníbọ̀ àwọ̀ ọ̀wọ̀ tán, ìbú gbogbo ní jẹ́ lómi. Yorùbá dùn ká àtótó arére, ìpàdé wa wọ̀ bí ọjọ́ rọ̀.